mo ṣèbà olódùmarè ìbà olódùmarè ìbà olódùmarè olódùmarè o alápánlá ọba tó ṣolé ayé rọ, ọba lánàá ọba lónìí ọba títí ayé àìnípẹ̀kun. olódùmarè o ẹ̀kẹrin nínú náà lérú, ẹ̀kẹta nínú túbú, ẹ̀kejì nínú kìnìún. mo ṣèbà olódùmarè. lẹ́yìn olódùmarè kò sẹ́lòmíì, olódùmarè náà ń lọ́ba tó tún kù. olódùmarè o òun lọ́ba tó ga fíofí ọjọ́ ọ̀la fi wé. olódùmarè arúgbó ọjọ́ àdàgbàmọ́ tẹ̀pá àdàgbàmọ́ lo gíláàsì, bàbá mi létí ọ̀fẹ́. olódùmarè ń bẹ níbi gbogbo nígbà gbogbo àti ní gbogbo àsìkò. tẹ bá ti pẹ́ yọ dá yín lónìí. tó olódùmarè ìbà rẹ o. tó mọ kí gbogbo àwọn ajúnilọ pátápátá nílẹ̀ Yorùbá káàárọ̀ àjíbí, gbogbo ẹ̀yin ọba aládé, ẹ̀yin kábíyèsí. mo ṣe kábíyèsí o, mo ṣe kábíyèsí. mo tún wá ṣe kábíyèsí fún gbogbo ẹ̀yin ọba aládé pátápátá nílẹ̀ Yorùbá káàárọ̀ àjíbí, nílẹ̀ Òòtù, nílẹ̀ Odùduwà. mo ṣe kábíyèsí fún gbogbo ẹ̀yin ọba tó jẹ́ pé ẹ̀yin lẹ tọ́ lórí àpèrè tẹ́ wà, tẹ́ sì wà ń bẹ̀. tẹ́ sì mọ́ra yín pé ẹ tọ́ síbi tẹ́ wà. ẹ fọwọ́ páwú, ẹ sì fèrègì jòbì. orí àpèrè tẹ́ wà ò ní gbóná mọ́ yín nídìí. ẹṣin ọba ó sì jẹ́ kó pẹ́. mo kí gbogbo ẹ̀yin ọba aládé pátápátá o. olódùmarè ọba ò ní padà lẹ́yìn yín. mo wá dé lórí ọ̀rọ̀ àgọ́ ṣàṣà náà ni. mo sọ fún yín pẹ́yìn náà ń lẹ pè mí padà. èmi ti sọ pé wọn ò ṣètò mọ́ lórí ọ̀rọ̀ lu yín. àmọ́ ẹ má jẹ́ ń tàn yín. bọ́ bá wá tásìkò yìí tó jẹ́ pé ẹ̀yin olódùmarè ti lò mí fún yín nígbà kan tó wá jásìkò yìí, ẹ lọ́wọ́ yẹ kẹ́ ẹ dọ̀tá èmi àdìtú ọ̀rọ̀ olódùmarè. kẹ́ ẹ má wàá máa rí mi látàn mọ́. bẹ́ẹ̀ ń bá ti ṣe prógámù kan, ẹ wà kọ́mẹ́ǹtì, ẹ wà ṣọ̀ṣọ̀kúṣọ. lóòótọ́ mo mọ̀ páwọn tí ń sọ̀rọ̀ wọn ti ní mọ́ dá yín lóhùn mọ́. àmọ́ ẹ má jẹ́ tàn yín, kì í ṣe bíi tèmi. ọ̀rọ̀ máa ń gbé mi nú ni. bí wọn ò bá dá yín lóhùn, ẹ ní máa ń tẹ́ ṣe. àgọ́ ṣàṣà náà ni wọ́n ti dúró báyìí o. àgọ́ ṣàṣà, gbogbo ẹ̀yin ará àgọ́ ṣàṣà, mo kí gbogbo yín nílé lóko àti lẹ́yìn odi. gbogbo ẹ̀yin tẹ́ ń fẹ́ tèmi, olódùmarè ọba ó máa gbà fún yín. àmọ́ gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ fi dúdú sínú, ẹ pè funfun jáde, àfi bí n bá nínú méjì ṣe yín ló kù. gbogbo ẹ̀yin tẹ́ wá ń ṣọ̀tá èmi àdìtú ọ̀rọ̀ olódùmarè o. ẹ wàlẹ̀ pamọ́ yàkan ìyìn ayé yín ni, kì í ṣe pé o bí ọ ṣe rí fún yín mọ́ sọ́hun. bẹ́ẹ̀ bá ti ń lù kò ní dún. gbogbo bí tẹ́ ẹ bá fọkàn ṣe dáadáa, nǹkan burúkú lẹ́mọ̀ bá pàdé ń bẹ̀. àfi tí n bá ṣe nǹkan burúkú ṣe yín lẹ́yìn ẹ̀ ló kù. àmọ́ gbogbo ẹ̀yin tó jẹ́ pé fẹ́ lọ síwájú èmi àdìtú ọ̀rọ̀ olódùmarè, kódà àrọ́mọdọ́mọ yín wọ́n mọ̀ bá láàánú pàdé ni. olódùmarè ọba ò sì ní padà lẹ́yìn yín, kò ní padà lẹ́yìn àwọn ọmọ yín. ẹ ní fọwọ́ yín gbọ́mọ yín ṣe. ẹ ní bá wọn mọ sàárẹ̀ ọmọ nílé ayé o. ẹ ní bá wọn kú bájá ṣe kú tó ń tògóró. ẹ sì ní bá wọn wọlé bágùntàn ṣe wọlé tó ń ti bọ̀lọ̀bọ̀lọ̀ lọ́rùn. Màlíkì ó ṣe jẹun gbọ́n wọ́n ní tọrọmọdé ní í ṣe ọ́. wọ́n mọ̀ pọ́mọdé ní í ṣe ọ́. bọ́n bá wù ọ́ dáadáa, wọ́n mọ̀ pọ́mọ tí wọ́n fowó tọ́ ni ọ́, àmọ́ ọ ti gbówó wọgbó. èmi mọ̀ pé ìyá tó bí ọlọ́mọ èèyàn dáadáa ni, kì í sì ṣẹni tó lè bí ọ fọ́mọ àlè. mo mọ̀ pọ̀ yìí ṣọmọ àlè àgọ́ ṣàṣà. ọmọ ọkọ ni ọ́, àmọ́ kì í ṣe gbogbo ọmọ tán fowó tọ́. kì í ṣe gbogbo wọn ní máa ń fẹ́ kó bí òun jèrè òun. òbí rẹ ó jèrè rẹ o. bí wọ́n bá ń kọ́ ṣé mi àdìtú ọ̀rọ̀ olódùmarè, ọba sùn kó ronú ara rẹ wò. kì í ṣe bí èmi àdìtú ọ̀rọ̀ olódùmarè. Màlíkì, mo mọ̀ pé gbó tó ń mu ní ti fẹ́ máa dà ọ́ lórí rú. ọ ti fẹ́ máa ṣọ́ọ́dì nǹkan míì. nígbà téèyàn bá mogbó títí tó sì yọ léyìn, ẹ ti mọ̀ pé ọ ti mogbó kọjá yìí ẹnu, ọ ti mogbó kọjá kádàrá. àmọ́ kì í ṣèmi àti ẹ ńlájọ mọ́ tàkùrọ̀sọ síra wa. bàbá tó bí ọlọ́mọ gangan ọ ní kó sọ fún wípé kó fèmí àdìtú ọ̀rọ̀ olódùmarè lọ́rọ̀, kémi náà ọ sì fún bàbá tó bí ọlọ́mọ lọ́rọ̀. èmi àti bàbá tó bí ọlọ́mọ, èmi àti ẹ̀ gangan la lọ́rọ̀, kì í ṣèmi àti wọ. ẹ ṣe ń tẹnubọra yín lẹ́nu nílùú àgọ́ ṣàṣà,
ẹ fi kó bá àwọn aṣíwájú yín ni. Àwọn kan ń bẹ tó jẹ́ wípé àwọn ti dépò wípé àwọn gan tún fẹ́ lóókọ, wọ́n fẹ́ lóókọ láwùjọ, ṣùgbọ́n ẹ̀yin kan ń bẹ tó jẹ́ pé ọ̀rọ̀ yín dàbí èṣù lẹ́yìn ìbejì ni. Ẹ̀yin gangan lẹ wà lẹ́yìn wọn, lẹ ń ṣe bàbá o. Ẹ̀yin lẹ kọ́kọ́ post wọn síta. Wọ́n ti fún bàbá nípò kan, wọn ò tí ì fún nípò, ó fẹ́ gbapò ni. Àmọ́ kí bàbá òun gangan ṣọ́ra fúnra ẹ̀, nítorí pé ẹ̀yin gan tẹ́ ń bẹ lẹ́yìn ẹ̀, ẹ̀yin lẹ fẹ́ kó bá, ẹ̀yin lẹ fẹ́ jẹ́ kó dépò tó lódùmarè ọba fẹ́ mú dé láwùjọ. Àmọ́ nǹkan ò mọ ọ̀rọ̀ pé ẹ fẹ́ràn òun ni, kò mọ̀ pé nǹkan tẹ́ ẹ fẹ́ jẹ ńlẹ̀ ń wá. Malik Ose, èmi ni mo fẹ́ fà wọn fọ́nrán síta, ìwọ ń sọ fún mi pé kémi ó fi síta. Bẹ́ẹ̀ ń bá fi síta, ṣó lè dúró lágọ̀ọ́ ṣàṣà ni? Gbogbo yín kan wà lásán ni. Ẹ gbórí yín sórí, orí yẹ̀ẹ̀sì, ọpọlọ no ilẹ̀ ń gbé káàkiri. Bẹ́ẹ̀ bá kàwé, ṣé ó yẹ kẹ́ ẹ kọ́gbọ́n orí ni? Ọgbọ́n orí mọ̀ jùwé lọ nílé ayé. Ẹ kàwé, ẹ sì tún kọ́gbọ́n orí. Ẹ wá fi ń dàlú ara yín rú. Ẹ gbọ́ ná, kí ló kàn mí pẹ̀lú ìlú yín ná? Kì í ṣèlú yín nìkan làwa ń dá sí nílẹ̀ Yorùbá. Àmọ́ inú yín tí gbogbo yín sọ pé ó léwu, ẹ má jẹ́ ń tàn yín. Bẹ́ẹ̀ bá dúró lórí pé àwa àgọ́ ṣàṣà inú wa lè, níta bá náà ṣe ńlá ṣe ńlá ṣe. Ẹ tanra yín ni, ẹ má jẹ́ ń tàn yín. À ń jẹ̀kúrú kó tán láwo, ẹ̀yin wá ń gbọ́n owó ẹ̀ síbẹ̀ padà. Ẹ wá dúndò pé àwọn kan ó kú, àwọn kan ó lọ. Gbogbo nǹkan tó yẹ kó ṣèlú láǹfààní, ẹ wá kó kúrò láàrin ìlú, ẹ wá kó lọ síbòmíì. A sì ń sọ fún yín, ẹni ká mórí wá kẹ́gẹ́, ẹ lépa ẹ̀mí àdìtú ọ̀rọ̀ Olódùmarè kiri. Ẹ dákun, bẹ́ẹ̀ bá ṣèpàdé tẹ́ sọ pé bí ọba ilé tó ọ̀la, ẹ lọ mú àdìtú ọ̀rọ̀ Olódùmarè. Bó Olódùmarè ọba jẹ́ kẹ́mi yín ọ̀dọ̀ láńkọ́, mo wọ̀ọ̀nù gbogbo yín ni. Ṣọ̀fíù Alúbọ́, ìwọ ọmọ kọ́kọ́ gbá ń wọ́ nì tí ọmọ eléyín yíyọ òṣì ọ̀hún fi lọ dá sí i. Malik Ose, Malik, ọba sì ronú dáadáa kó tó mọ̀ ṣe gbogbo tó ń ṣe yìí o. Ìwọ ń sọ pé you are liar guy, èmi you are liar guy. Lẹ́nu rẹ mo fi sí pílátífọ́ọ̀mù mi kí gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ mi lè rí ni. N ò ṣe bí wọn ò ṣe kà ságọ́ ṣàṣàrí. Oore ni mo ṣe fún gbogbo yín. Àtàpá kìíní àtàpá kejì, ẹ dákun kí ni mo ṣe fún yín? Oore ni mo ń ṣe fún yín. Kálàáfíà ó lè jọba ni. Àwọn kan ní mo ti wà nú ọgbà, wọn ò tiẹ̀ tètè mọ tí ń jẹ́ pé èèyàn wà nú ọgbà. Ẹ ń gbọ́ yá àwọn kan náà tún ṣọ̀nà dèmí, ẹ dákun. Kí la fẹ́ ṣe tá a lè fi tọ́mọ aráyé lọ́rùn? Èmi ò ṣètò lórí ọ̀rọ̀ ìlú yín mọ́. Ẹ bá gbé GMP3 kẹ́ mọ yín fúnra yín, kó kúrò níbọn, àbí kó kúrò lọ́bẹ, àbí kó kúrò ládàá, àbí kó kúrò ní kẹ́ mọ sunlé ara yín, kó kúrò ní kẹ́ mọ sun mọ́tò ara yín. Kọ̀ọ̀kan mẹ́ẹ̀, ẹ ṣèlú mi. Ẹ̀yin ni kẹ́ dúró lórí pé ẹ fẹ́ pàdó ara yín run. Gbogbo ọ̀ṣà tí ń bẹ ńlù, ẹ kó gbogbo ẹ̀, ẹ kó lọ lúbòmíì, ẹ má kó lọ. Kí ni tèmi ń bẹ? Àmọ́ ẹni tí ó bá kọ́mẹ́ǹtì sáwọn prógrámù mi, tó bá jẹ́ ni tọ́pọlọ ti ṣá fún, onítọ̀hún ọ̀ṣọ́ra. Èmi àdìtú ọ̀rọ̀ Olódùmarè mọ́ sọ bẹ́ẹ̀ o. Wọn ì sì sọ̀rọ̀ ṣàgbàlagbà, wọn ì yájú ṣàgbàlagbà. Àtàpá kìíní àtàpá kejì, àwọn àgbààgbà wọn mò ń bọ̀wọ̀ fún wọn ni, mò ń wárí fún wọn, àwọn tó yẹ kí n wárí fún. Ẹnìkan náà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí láàrin yín náà ni olójú àtúnra rí, ẹni tí n ò rí rí. Ẹ jẹ́ kẹ́ni ọ̀hún jáde. Ajíbọ́lá kìíní kan, Ajíbọ́lá Lukumanu Ajíbọ́lá, ọlójú òtúnra rí. Ẹ dákun, ẹ bá ń béèrè lọ́wọ́ ẹ̀, ṣé mi àti ẹ̀ ríra rí ni? Ọ kọ́mẹ́ǹtì, ọ̀ṣọ̀ kan tí ọ̀dà ọ ṣépè, mo ṣe prógrámù òdédé ṣépè síbẹ̀. Èpè ọ̀hún lágbára. Mo mọ nǹkan tó fi bánú ní Lukumanu Ajíbọ́lá. Ẹ ń gbọ́ wá ṣépè ọ̀hún, mo wá dá ọ lóhùn, mo ná máa lè ní ọ. Ṣó ìwà aṣọ máa lè ní? Ẹ ń gbọ́ orí tí mo ṣètò tó dídé bu èpè dólẹ̀. Kí ni mo ṣe fún yín? Bẹ́ẹ̀ ń bá ṣe nǹkan tí ọ̀dà, fi síta kí gbogbo ayé ó sì rí, kí gbogbo ayé ó gbọ́. Mo wá lọ́ máa lè ní ọ. Ọ wá lójú òtúnra rí. Ibo lójú òtúnra rí? Ojú apá bàtà, apá jànwọ̀jànwọ̀ etí ẹ̀, àyànga sí ẹ̀ láì. Mo tún wo pílátífọ́ọ̀mù rẹ tó fi mẹ́ṣẹ́jì. Nígbà wọn ò débẹ̀, mo rí pé o lọ́ọ̀kì prófáìlì ẹni. Bó mo ṣe wá fẹ́ bọ́ sọ̀rọ̀, bó mo ṣe fẹ́ mọrú èèyàn tó jẹ́. Ọ wá ní ojú òtúnra rí. Ojú wo ní túnra rí? Ṣé mi àti ẹ ríra rí ni? Bá bá ríra ọ sọ, àbí bí n bá gbowó lọ́wọ́ ìyá bàbá tó bí ọlọ́mọ kọ́ sọ. Ẹ bá ṣọ́ra yín o.
lórí ọ̀rọ̀ ìlú yín. Ó di journalist mélòó àbí blogger mélòó lẹ́rí tó wá ń dá sọ̀rọ̀ yín. Wọ́n ti fi yín ṣàyè yín ni. Wọ́n ti sọ̀lú yín dìlú kan tí ò gbádùn nílẹ̀ Yorùbá. Àgọ́ ṣàṣà nínú Ìpòkíà local government. Bó bá ṣe wò yín kẹ́ ẹ ṣe ṣèlú yín. Ọba wà lórí àpèrè. Ẹ̀yin kan sọ pé ìgbàpọ̀ ọba ni kì í ṣọba. Ẹ̀yin ọba kan sì tún wà tẹ́ ní wọ́n ti ṣe ìpẹ̀bí fún. Ẹ bá gbọ́bọ náà ṣàárín ìlú kẹ́ wá pé méjì. Kọ́ bá pé méjì kíkan máa pàṣẹ lókè kíkan máa pàṣẹ ńsàlẹ̀. Ẹ̀yin lẹ́mọ̀ bàbá sì wí. Ta ní kẹ́ gbé nǹkan gidi wọ̀lú kẹ́ ṣèlú kí ìlú dá kẹ́ fi inú lunú kẹ́ fi kùn lukùn. Ẹ ṣọpá dìtú ọ̀rọ̀ Olódùmarè. Ẹ ní kí ló kàn? Ìbẹ́yìn lẹ gbéṣẹ́ fún mi. Kí ló wá padà kàn mí lásìkò yìí? Ìbẹ́yìn lẹ gbéṣẹ́ fún mi. Ẹ ń gba mo sì rí pé tí ní mo ti wà nínú ọgbà kan. Wọn ò mọnú ọgbà tí mo wà. Mo sì dúró lórí ọ̀rọ̀ yín. Mo ṣẹnu mi dédé síbí. Wọ́n tún wá ṣètò ẹ tún wá kọ́mẹ́ǹtì. Ẹ ń bá wá kọ́mẹ́ǹtì ọ̀ràn lórí prógráàmù mi nínú yín. Ìjókíjó ojú aṣíwín ayọ̀káyọ̀ láyọ̀ wèrè. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tí inú yín dùn sí mi. Wọn ò ní wá yín tí o láṣẹ Èdùmàrè. Èmi ni wọ́n mọ̀ wá, ẹ̀yin ni wọ́n sì mọ̀ bá. Ojú tẹ fi ń wò mí ò ní rí lédè yín. Etí tẹ sì fi ń gbọ́ mi ò ní fàyà gbẹrẹ gẹ́gẹ́ bí ọwọ́ aṣọ. Mo kí gbogbo yín ẹ kú bí Èdùmàrè ti pé orí.